pẹ̀lẹ́ o. Ladies and gentlemen, ìlú ìtìlẹ̀ aránkù everybody. Bọ́jà, ó lọ sílé olówó. Ó mọ̀ bá ga wọ́n ṣe máa rí, ó mọ̀ wọ́n ṣe máa rí, ó máa dọ́gan. Ó wá jókòó, wọ́n ń gbóúnjẹ wá, wọ́n ń gbóúnjẹ jáde. Ó wá tó táìmù gan, òun fọwọ́ re mú. O kẹ̀ gbé ẹ̀pá mú, o gbé e jáde, o fẹ́ fi nu àga wọn. Ojú wa ṣe mẹ́rin pẹ̀lú ẹni tó lè jọ níbo ló máa gbé sí. Wàá máa rún àjàjà yìí tó bá ti gbé e, ọjọ́ tó ṣe mí, o jù sẹ́nu ni. Ladies and gentlemen, gbọ́mìnà ìlú ìtìlẹ̀ àwọn àdúrà kan ń bẹ ta máa ń gbà ta bá ti fẹ́ sùn. Ṣó gbọ́ mi, àwọn àdúrà kan ń bẹ ẹni bẹ́ẹ̀ lọ́wọ́ mìíràn dà. Àwọn àdúrà ó máa ń sweet gan. Àwọn akẹ́ tó bá fẹ́ gbé gan. Inú wọn máa dùn. Wáyé wá gbọ́, our father, our Lord, we thank you for this day. We are going to sleep now. Let us go in sleep in peace. Ladies and gentlemen, nísìnyí ìwọ tó bá ti ìwọ tó ń gbé bàdàn tó ti rí gbogbo ìwọ road ó ti rí. Ẹ mọ òrùn tó ń rọ̀ lásìkò yìí. Gbogbo sango gbogbo nu bọ́ọ̀lì ó ti rí mákẹ́ẹ̀tì tí ẹ ti ta. Ó wá tó tẹ̀mù o kẹ̀fẹ́ o fẹ́ sùn. Ó wá ní ẹja gbàdúrà. Bàbá tó ti lọ látàrọ̀ akẹ́kọ̀ọ́ ṣe báyìí. Kò mọ̀ mi tó ti bẹ̀rẹ̀. Ayọ̀ ni olú adúpẹ́ bá ti lọ látàárọ̀. Oúnjẹ ọ̀sán kò sí, àárọ̀ kò sí, ta lẹ́gàn àrí. Olúwa oúnjẹ ojú oorun jọ gbé wá. Oúnjẹ ojú oorun everybody. Ladies and gentlemen, my name is Saki. Thank you very much.